ìjọba fẹ̀sùn kan ẹgbẹ́ alákatakítí ẹ̀sìn Islam pé wọ́n ṣekú pa èèyàn 24 láwọn abúlé. Ó lé ní èèyàn 24 tí ìkọlù àwọn adìjàǹgbara àwọn ẹgbẹ́ alákatakítí ẹ̀sìn Islam ti ṣekú pa ò ní àwọn abúlé káàkiri lápá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn aláṣẹ ló sọ fún iléeṣẹ́ ìròyìn bẹ́ẹ̀. Àwọn agbébọn ya wọ àwọn abúlé ní ọ̀nà ibodè ìpínlẹ̀ Kebbi lọ́jọ́ Ìṣẹ́gun tí wọ́n sì kápá àwọn ẹ̀ṣọ́ aláàbò àwọn abúlé náà tí àwọn aráàlú sì ní láti kúrò ní ilé wọn o. Àwọn tí orí kò yọ ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ náà gẹ́gẹ́ bí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tí wọ́n yìnbọn káàkiri gbogbo ilé o. Àwọn aláṣẹ ti na ìka àbùkù sí ẹgbẹ́ alákatakítí ẹ̀sìn Islam tuntun èyí ń Lakurawa tí wọ́n ṣiṣẹ́ o láwọn agbègbè náà. Ó wà lára ikọ̀ agbébọn tí àdó olóró Amẹ́ríkà gbèrò láti kọlù nípínlẹ̀ Sokoto nínú oṣù kejìlá ọdún tó kọjá o. Àwọn ẹlẹ́ṣọ́ aláàbò ti gbéra lọ sí àwọn agbègbè náà láti pe ààbò fún àwọn aráàlú àti ràn wọ́n lọ́wọ́ pẹ̀lú. Àwọn aláṣẹ kò tí ì sọ̀rọ̀ nípa àwọn ìkọlù yìí bó tilẹ̀ jẹ́ pé àwọn àwòrán òkú àwọn èèyàn tí wọ́n gbé kalẹ̀ ti pọ̀ báyìí lórí ayélujára. Ìkọlù yìí ti fa ọ̀pọ̀ àríyànjiyàn lórí ayélujára tí ọ̀pọ̀ ọmọ Nàìjíríà sì ń ké sí ìjọba láti fòpin sí ìwà ìṣekúpani yìí o, èyí tó wọ́pọ̀ ní àwọn agbègbè kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọdún tó kọjá níjọba Nàìjíríà kéde Lakurawa gẹ́gẹ́ bí ikọ̀ agbésùmọ̀mí tí wọ́n sì fòfin dè wọ́n káàkiri o. Lẹ́yìn tí ìròyìn jáde pé ikọ̀ náà wọ́n ṣe ìkọlù sáwọn èèyàn nítorí pé wọ́n ń gbọ́ orin. Ikọ̀ Lakurawa jẹ́ ẹgbẹ́ alákatakítí ẹ̀sìn tuntun tó ń fẹ̀mí àwọn èèyàn ṣòfò lápá ìwọ̀ oòrùn àríwá Nàìjíríà, pàápàá jùlọ lẹ́kùn ibodè Nàìjíríà àti orílẹ̀-èdè Niger. Ìjọba Nàìjíríà àti orílẹ̀-èdè Niger. Ìjọba Nàìjíríà gbàgbọ́ pé ẹgbẹ́ Lakurawa ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ alákatakítí ẹ̀sìn kan lórílẹ̀-èdè Mali. Ìròyìn ìjọyàgbọ́ fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ máa pè ká, ẹ máa fèròǹgbà ẹ sábàlá àríwísí o. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí gbọ́ wa. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24 bàbá gbogbo.